àmọ́ ṣáwọn tó jẹ́ orí ní. onílọ́jọ́ mi rẹ̀ tó dúlé kan lọ́dún láyé alihamdulilayi alihamdulilayi ìyá máa dúpẹ́. ala sayyidina muhammadi sallallahu alayhi wa sallam. àwọn èèyàn fọ́fọ́ ànábì kò yẹ wọ́n yóò gbó. sallallahu alayhi wa sallam. bá ànábì bá fọ́ fún ẹ tí wọ́n náà fọ́fọ́ ànábì yóò bọ́ ànábì sókè dáadáa. sallallahu alayhi wa sallam. wa kam gaisi dikiruka ya habibi lam yazali. wàrídọ̀ nafsi i. sọ ibùlì bayani happy birthday. happy birthday to you. many happy